ètò àwọn àdúrà tó lè máa lò ṣókí ẹni tó máa ń lálàkàlà ó Psalm 23 ní 91 times sínú omi ó gbàdúrà ọgbọ́n àlákàlà kó máa mú láàárọ̀ kó máa fi bọ́jú tó bá fẹ́ sùn Psalm 23 ẹni tó bá lóyún tó ní bá ń jábọ́ nú ẹ̀ kó máa lóyún kó máa jáde lọ́wọ́ jábọ́ nú ẹ̀ kó ka Psalm 41 ní 91 times oyún yẹn ò ní jábọ́. At one times ẹni tí ọ̀tá bá ń dà láàmú gidi kó máa rógun ọlọ́pàá lé ní ogun gbèsè lọ́la aka Psalm 25 Psalm lẹ́ẹ̀mẹ́sàn-án aka Psalm 35 ní 21 times aka Psalm 100 ní 99 times aka sínú ọṣẹ tàbí òróró bó jẹ́ lọ́ọ̀sì ọṣẹ funfun ẹni ọṣẹ ó lè lọ́ṣẹ Ghana ẹni ọṣẹ kó kà sí alẹ́ gbàdúrà sí àfògùn yẹn bú wa máa fi wẹ̀ ẹni tó bá wà nínú oyún kí àwọn àjẹ́ má da oyún yẹn láàmú á bomi sínú kẹ́ẹ̀kì 5 litre á ka Psalm 16 sí ní 7 times a máa mú tómi ẹ bá tán a tún ṣèmí a máa mú títí máa bímọ wẹ́rẹ́ ló máa bímọ. ẹni tó bá ń wá blessing kó ka Psalm 114 kó ka Psalm 32 kó Psalm 34 kó ka Psalm 1 kó ka lẹ́ẹ̀mẹ́ta sínú ọṣẹ tàbí omi ó gbàdúrà ìbùkún sí kó máa mú. ìyẹn ọ̀rọ̀ wíwọ́kọ̀ àlìgbé jáde ọ̀nà tí ó ń disturb ọkọ̀ níní pọ̀ ẹlòmíì wà ogun ìdílé wà lórí ẹ̀ tó bá ṣe wọ́n lè sọ pé bàbá fún ọ ní fake ẹlòmíì wà ọlọ́kọ̀ ọ̀run lóní tí ọkọ̀ ọ̀run yẹn bá kúrò bó bá ń wọ́kọ̀ kò lè rí ẹlòmíì wà ìyá ẹ̀ ní ò fẹ́ kó lọ́kọ ẹlòmíì wà tí ìyá àtàbí bàbá kú tán kò ní lọ́kọ so kò ní jẹ́ ká máa fún wọn níyẹn ká máa fún wọn ẹlòmíì lè sọ pé fake àdúrà ọkọ̀run tó bá ti pẹ̀sẹ̀ a máa fún wọn. dáàdì ṣé kọ̀ọ̀kan bílẹ̀ rẹ̀ máa fi ọṣẹ yẹn. ẹ bá lo kẹ̀kẹ́ òyìnbó tó bá ti jẹ́ òyìnbó either blue or white. ẹ tó fẹ́ rìnrìn àjò lọ sínú òyìnbó ńkọ́. tó bá fẹ́ rìnrìn àjò kò lè lọ Psalm 24 a kà ní 21 times Psalm 23 a kà ní 7 times ó tán. ẹ tó jẹ gbèsè ńkọ́ tó fẹ́ bọ́ lóko gbèsè. pẹ̀sẹ̀ ni tó bá yá a máa gbé yẹn díẹ̀díẹ̀.